mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Eleyi TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa wípé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí bó ló ti rí lọ́dọ̀ yín o, ṣé nǹkan lọ tó ń ṣe chọ́mchọ́m ní agbára Ọlọ́run yóò padà dẹ̀rọ̀, ó sì le báyìí ni, tó bá dẹ̀rọ̀ tán wọn ò ní gbèmí àti yín gbìn lágbára Ọlọ́run. Ẹ bá mi pé gbogbo ọmọ Yorùbá aládé, ẹ bá mi pé àwọn Yorùbá tí wọn ò mọ ìtàn, ẹ bá mi pé àwọn Yorùbá tó jẹ́ pé ọ̀rọ̀ òye kí wọ́n máa bọ̀ kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí orúkọ tẹ́ ẹ fún mi, ẹlẹ́mi ni advocator fún evil, bẹ́ẹ̀ ni advocator of evil ti dé o, ẹ bá sọ fáwọn tó ń da wípé evil man yẹn ti dé, that is advocating for a man that God has chosen. Afẹ́ o, akọ o, in the next 4 years Tinunbu is going to be our president. Ẹ̀ṣẹ́ pé jù bẹ́ẹ̀ lọ, ìtẹ́ ẹ̀ṣẹ́ lánàá, èpè tán ṣẹ́ fún roko ni, in fact agbára ló tó fi ń san fún, tó fi ń san ara fún, ìrókò fi ń san ara sí ni, ohun tó bá wọn kàn ṣe fún roko ó yóò máa san ara sí náà ni. Ẹgbọ́n Yorùbá wí náà ní kékeré láti pẹ̀ka roko bá dàgbà tán àgbà àgbẹ̀bọ, so gbé èpè tẹ́ ẹ̀ṣẹ́ èyí tó bá wù yín ẹ̀fẹ́ dùn yín wí o, ẹjọ́ yín rè ẹ máa wí bẹ́ẹ̀ kiri, wọ́n ti gé mi létí lọ, mi ò kúkú gbọ́ kọ̀ọ̀kan tẹ́ sọ mọ́. Money on my mind, money money money, gbogbo tó kù tẹ́lẹ̀ sọ atẹ́gùn ti gbé lọ. Ìtòkàn èmi ò ní pé kí ẹ̀tọ́ Yorùbá má bọ̀ lọ́wọ́ Yorùbá, that's the major reason. Ọlọ́dẹ̀ rí àníyàn mi tí mo fi di advocator Tinunbu, tí mo fi ń pariwo wípé kí Yorùbá kẹ́ ẹ wake up from your slumber. Mo gbé nǹkan kan wá lénìí, ìtàn ni tí mo fẹ́ sọ gbá orí àwọn tí wọ́n sọ̀rọ̀ sí Tinunbu. Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé ò bá bá tàn wọ́n ní á bá àrọ́bá, àrọ́bá rèé bá àtàn ni. Kò ní yà mí lẹ́nu pé a rí àwọn Yorùbá kan tí wọ́n lẹ̀dí àpò pọ̀ pàápàá jùlọ mọ́ Òbí tí ń ṣọmọ Yíbò láti máa ba ilé wọn jẹ́. Wọ́n ní pé idà ń ba àkọ̀jẹ́, ó rò pé òun ń ṣe ohun yìí, idà ò mọ̀ pé lé òun ní àkọ̀. Àbẹ́mọ̀ pé ibi tí wọ́n kì dàbọ̀ ni wọ́n pè ní àkọ̀. Tí dàbá wá ń ba àkọ̀jẹ́ tínú ẹ̀ ń dùn, ó balé ẹ̀jẹ̀ ni. Gbogbo ọmọ Yorùbá tó bá bá wọn parapọ̀ máa bá wọn ṣọ̀tẹ̀ Tinunbu lẹ́yìn pé kó kú òǹbẹ̀. Ẹ fẹ́ o, ẹ kọ̀ o, àsìkò yìí àsìkò Yorùbá ni, Yorùbá dẹ̀ lo slot ti ẹ̀ tán. Fúlàní ti lo tiwọn láìmọye ìgbà, South ló lóòótọ́ bẹ́ẹ̀ kí Fúlàní tó bọ́ síbẹ̀. Fúlàní kúrò, Yorùbá ló kàn, èmi ló kàn, Yorùbá ló kàn. Àwa fẹ́ akọ̀ kẹ́ ẹ ṣe propaganda jù bẹ́ẹ̀ lọ, Yorùbá lo àsìkò tí ẹ̀ tán. Àwọn kan ti ẹ̀kọ́ sí kọ́mẹ́ǹtì pé bàbá gbàgede mo gbàgbé bí máa kọ́kọ́ tí mo screenshot ṣóhun nìyẹn. Ó ní you are true in your analysis regarding Atiku and Obi, bàbá gbàgede mọ̀, but what is wrong is wrong. Certificate forgery is wrong. Identity theft is a terrible crime. Did you forge your own certificate? Is that why your spoken English is very poor? How can we set
a bad precedence. Accept something bad. Just because someone is from your ethnicity, it is a pointer to a rotten and failing society. It is rather complicated matter, and you are helping to spin things out of control based on ethnicity. Do you think Oyenusi and Anini families are so proud of them? If Oyenusi had contested the presidency of Nigeria, my guess is you, Baba Gbagedemo, would have voted for him because he's Yoruba. Let me tell you the bitter truth, Baba Gbagedemo. There is no difference between Oyenusi, Anini, and Tinunbu. What made Oyenusi and Anini look bad is because they carried firearms. If Nigeria were a normal society, people like Tinunbu would be serving a life sentence or executed. You are a supporter of evil with a very lame excuses. Má ṣe bí orúkọ bàbá yẹn o. Ọmọ Yorùbá òun fi president yẹn wé Anini àti Oyenusi. I couldn't imagine. Mo screenshot comment pọ̀ rẹpẹtẹ tó ti bú mi. Money on my mind, money. Say I don't care what they talk about me. Kò kàn mí. Owó yẹn tó kù kò kàn mí. Wọ́n ti gé mi létí lọ. Mi ò gbọ́ kankan tẹ́ bá sọ. Àwọn ọ̀dẹ̀ wù mí kí mo rí yẹn kọ. Yàtí ẹ tuntun kan. Ó ń kàwé yẹn, ó ń kàwé là. Kò bó kọ́ lọ̀rọ̀ tẹ́mi náà sọ èmi náà bí ìdá ìtìrànlá. Wọ́n kò gbọ́ Igbo is not my father's language. As a lawyer, Baba, let me tell you one thing. Ẹ padà ẹ lọ bèrè lọ́wọ́ Oswite àwọn tí wọ́n lọ sósú. Go and ask my set. I was one of the best graduating students during my time. Kémi tó graduate gbogbo ojú national TV mo ti sọ yìí mo mọ̀ pé lára àwọn mate mi á máa wò mí. Èmi organize tutorial tí mò ń gba owó lọ́wọ́ àwọn mate mi tó san fún mi. For you to know how brilliant I was. Mi ń ṣọlọ́dọ̀ no ever. Èbí wọn ṣe àwọn tó patch. Mi ìfowó ra mark. No. Go check it out, man. Mo lè mú certificate mi wá mẹ́. Kí fi hàn pé this is my certificate mẹ́. Kó lè mọ̀ mẹ́. Mo gbòyìnbó what do you mean mẹ́? Ṣé mo gbà? Bàbá yẹn pé kò gbòyìnbó. Ẹ gbàdọ̀ bíbí ṣe o. Ẹ bá mi náà rò kóra wa o. Èmi kò gbòyìnbó mo ti wọ̀ fèjì. Kó dẹ̀ gbọ́kàn. Ẹ ti orí yìí ti gbálẹ̀ sà. Ẹ bá mi lò orí yìí ti gbálẹ̀. Ẹ̀yin fi odindi president ìlú yín. Yorùbá ní téèyàn bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́hàn. I don't think a sane man, a man with his brain intact, can sit down and do such thing. Sí president ìlú ẹ̀. Tí wọ́n bá dé arrest yín sí for defamation of character, ẹ máa pariwo kiri nítorí ìfẹ́ Yíbò àbí ìfẹ́ Fúlàní. Torí ta lè ṣe fẹ́ kú yìí torí obituary àti àtikú. Àbí torí àwọn méjì kan lè fẹ́ kú because they are the only two options after Tinunbu. They are the only two options. I don't think someone can be so fool enough láti máa tara lé ẹ̀ lọ́pọ̀. Ìtàn tẹ́ ẹ̀ mọ̀ máa padà mọ̀ ni mo dira yín wálé nìní. Mo wá sòdodo fún yín pé kí tí ẹ̀ ló ń gbé yín nínú kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ fi jólẹ̀ ẹ̀ láwo tán ni. Ìbò lẹ wá sọ di pàtàkì. Ẹ látọ̀ ẹ láwo tán ẹ láwo 1959 election ní December 12 kí lè sì tó mú jáde máa ka dédé ẹni fún yín lẹ́sẹ̀ yìí. Èmi ò kú gbóyìnbó ti sọ pé ń gbóyìnbó. That is why your English is very poor. Sorry o professor of English. Ẹ pẹ̀lẹ́ o. Abẹ́yìn ni Edward Clark. Mo rántí kàkà dictionary Edward Clark gbà ẹ̀. Iṣẹ́ yìí Edward Clark ta kà gbà ẹ̀. Bàbá pé mi kò gbóyìnbó. Orí rẹ̀ ti gbálẹ̀. Pẹ̀lẹ́ torí pé wàá lo òyìnbó àbí bó ló wà. Lèmi ò ṣe gbóyìnbó. Tọ́ bá ní kémi àti ẹ̀ dálẹ̀ ṣé torí tí mo ṣe lórí national TV. Jẹ́ kémi àti ẹ̀ jọ dálẹ̀ kájọ sọ for an hour. Kó wo ta ló máa tàbọn. What are you calling me? What are you taking me for?
Do you think I don't? Why do I say phone? I don't want to be saying phone. If I say phone, you go phone your head. Everyone, on a serious note, if you want to Eleyi, you see, mo was shocked nígbà tí mo rí gbogbo comment pọ̀ rẹpẹtẹ, but mo stand comment bàbá yẹn, most especially for that line pé ó fi Tinunbu wé Oyenusi àtàníní. How can someone be so callous to that extent? How can you do such a thing to your fellow man? Àwọn tó ń sọ yìí, they were hardened criminals. Àwọn tó ń sọ yìí, they were condemned to death by firing squad. Kí lẹ ṣe wọn? They were armed robbers, confirmed armed robbers. Don't tell me how many robbery has Tinunbu committed. Ẹlòmíì kan sọ̀rọ̀ nínú yín, ní consult lawyer wípé nǹkan tí mo fẹ́ sọ jáde lẹ́nu yìí ǹjẹ́ ó bófin mu ná. Tí Tinunbu bá dìde ń sìn tó bá ṣùwọ́ máa yìí fún defamation of character, because I have all your details, I'm telling you, mo ti gbá látàná, mo ti lọ gbá research ẹ lórí Google, mo ti mọ ta ló jẹ́, and I know where you are residing. Kí wá send orúkọ ẹ, kí send details ẹ sáwọn tí wọ́n mọ Tinunbu pé this is the man. Do you realize that particular statement tó sọ yẹn can give you life jail, can condemn you to life jail? Because of the Beneleni, how can you be comparing such man to what? To Tinunbu, to Anini and Oyenusi. So men tó ń pè Oyenusi ṣá, tó bá sọ pé dia devil robber Oyenusi ni, ẹ tó fẹ́ lọ pa tó tún kọrin, tínú ẹ̀ dùn tó ń jó. Kò sí béèyàn ṣe lè yádín criminal tó, a sunkún gbà tó bá rí kó. Oyenusi was smiling, was even singing. Anini ńkọ́, so mo tuta ní nípa. You now wake up on you wake up from nowhere, started calling my own president, even if you don't recognize him as your own president. If I recognize him as my president, because as of today, Nigeria ò ní any other president than Tinunbu. Ọmọ àlè Yorùbá ní sá o, mo sorry láti sọ bẹ́ẹ̀ o. Ọmọ àlè of highest order, ọmọ àlè Yorùbá ní. Tẹ́ bá dẹ̀ tún ṣe mistake láti tún kọ irú nǹkan yẹn, ó di mẹ́ta tẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀, mo mọ mẹ́mẹ́yọ kan ni. I have all your writings, gbogbo write up sí ni mo ní, all your write ups ó wà lọ́wọ́ mi. Mo ti ń wo yìí, mo ti ń wo comment yìí tipẹ́tipẹ́ bọ̀, but I decide not to say anything. But ilé ìtẹ́ ẹ̀kọ́ yìí ó touch mi. Gbogbo yín àwọn èèyàn pọ̀ tán kọ comment mi ò care, gbogbo tó sọ yẹn emotional kìíní ni wọ́n, so me I don't care. Wọ́n bó ṣe rí lára wọn náà ṣe sọ pé báwo lèèyàn ṣe máa support Tinunbu torí pé wọ́n ti stigmatize ẹ̀. But ìtẹ́yìn kọ yẹn ó ti pọ̀ jù. You took it too far. Èwo ló jẹ́ bí ẹ̀sà nínú Àtìkú àti Obi? Èwo lẹ bí yín nínú àwọn méjèèjì? Èwo ni ìdéjọba wọn náà méjèèjì fẹ́ pè yín? Ara tí mo dẹ̀ ń sọ nìyẹn kó bì dá sílẹ̀. Ọ̀tẹ̀ tribal war àti religious war tó dálẹ̀ nìyẹn. Candidates here has done worse to this country than any good. For the first time, tamari tí election tó máa mú tribal war àti religious war wá. Kí ló dé? Most of àwọn Yorùbá tó hate Tinunbu lẹ́ni, go and check them. 90% of them are Christians. Igi tí Obi gbìn ni, igi ọ̀tẹ̀ tó bí gbìn kalẹ̀ wípé ẹ̀yin Christian, you should collect your mandate from Muslim ticket. 1993 Nigeria witnessed the same thing. Sójà big deal ni àìmọye state káàkiri lẹ́ni, most especially ní gbogbo south as a whole, south east, south west, no Muslim governor. Please remind me of just one Muslim governor, a governor that is a Muslim ní gbogbo south east, south west.
remind me of one Muslim governor. Muslim ò torí ẹ̀ kú. Lagos state Christian, Ogun state Christian, Oyo state Christian, Ondo state Christian, Ekiti state Christian, Osun state Christian. Gbogbo ilẹ̀ Igbo Christian, gbogbo south south Christian. Mùsùlùmí ò torí ẹ̀ kú. Ó yá tell me this ẹ jẹ́ ká lọ deputy governors. Màá máa sọ àwọn state tó jẹ́ Christian ló rúùlù bẹ̀. Mùsùlùmí ò torí ẹ̀ kú. Christian bẹ̀ ò torí ẹ̀ kú. Wọ́n ń gbé gbèsè ayé wọn nírọ̀rùn. Lẹ́yìn Lagos state tó jẹ́ Muslim Christian, Ogun state Muslim Christian, gbogbo east délẹ̀ Christian. All east. There are some states in the north tó sì jẹ́ Muslim Christian, but ní gbogbo east as a whole, gbogbo south as a whole, they are all Christian. Kú o. Muslim bẹ̀ ò yarí o, Christian bẹ̀ ò dàrú o. Àwọn Mùsùlùmí ṣẹ̀ sí wọn lọ, Christian náà bẹ́ sí wọn lọ. Ok, ẹja wá sí south west. Osun state Christian ló wà ńbẹ̀, Ondo state Christian ló wà ńbẹ̀, Ekiti state Christian ló wà ńbẹ̀. It is only Lagos state, Oyo state and Ogun state ló jẹ́ Muslim Christian. That is to say, from Ogun state, from southwest, southeast, south, Muslim only have 3 deputy governors. Only 3. Ayé ò dẹ̀ parẹ́, à ń bá gbèsè ayé lọ. Mùsùlùmí ò sọ̀rọ̀, Christian ò gbọ́n fọ́hùn. Kí ni wá ní big deal? Now tell me kí ni big deal tó wà ń bẹ̀? That Muslim became president and so fucking what? Have they Islamized Nigeria? Gbogbo position ti Tinunbu pínlẹ̀ ní pátá, tó pínlẹ̀ ní pátá, I'm start to be corrected. Tó pínlẹ̀ ní pátá tó jọmọ Yorùbá, kò sí Muslim kan ṣó ń bẹ̀. And I begin to tell Muslims that they should keep quiet. They have no right to talk. Ntí ipò tí Muslim ti wà, ó ti ju any position tí Tinubu bá fún anybody tó bá fẹ́ ní Christian lọ. Kí ló dé ṣe fẹ́ jẹ ayé wọn máa yé ni. Gbogbo ministries pátá kókó Christian síbẹ̀. Yes, because òun ló ṣù sí Muslim as president and vice president. So they should not be cheated. And that is why you see Muslim not saying anything anymore. Tẹ́lẹ̀ wọ́n kàn tranga, but wọ́n ti rẹ́ni sí wọ́n gbẹ́rẹ́ gbàkọ̀ pé ṣé ẹ gbádùn ṣá. Kí ló kàn yín pẹ̀lú àti máa sọ̀rọ̀? Ẹ jẹ́ kí máa yan gbogbo Christian síbẹ̀ now. It is then they will be convinced that it's not Islamizing Nigeria. So kí la tún fẹ́? Àníṣe 70% àwọn tí wọ́n hate Tinubu lẹ́nìí ní Yorùbá o, go and look at them. Go and look at their faith. Muslim no one not to hate them, but 70% now to hate here lẹ́nu Christian. Why? Toro ó jẹ́ Muslim ticket. Church ni wọ́n ti dá ọ̀tẹ̀ yẹn sílẹ̀. And it was caused by Obi. Yorùbá ẹgbẹ́ yín. Ẹ̀tọ́ tó bá gba ipò yẹn lọ́wọ́ Tinubu sẹ́. Mo sì bí yín léèrè ẹ̀ tí dà mí lóhùn. Tó bá gba ipò yẹn lọ́wọ́ Tinubu lẹ́nìí tí wọ́n gbé Obi sí. What becomes your own gain? Tell me your own gain. Obi yẹn ni the best. Abatiku ni the best. Àwọn yẹn náà lẹ́bọ lẹ́rù. Àwọn yẹn náà kì í ṣolè. Àwọn yẹn náà kì í ṣe kinní kan. Àwọn yẹn náà mọ́ gan, ara wọn mọ́ gidi. Ẹ̀ṣẹ́ níta gbogbo properties in Nàìjíríà tán tó kówó wa lọ Dubai tó lọ gbádùn bẹ̀. Ìyẹn kì í ṣolè. Orí yín ti gbálẹ̀ sà. Orí yín ó ti gbálẹ̀ pẹ̀lú rubbish tẹ́kọ̀ yẹn. Yóò lè fi tiẹ̀ distract attention mi. Èmi kọ́ you are the only one that will answer nínú gbogbo rubbish tó ní kálukú yín kọ. Ẹ̀yin tó kù ẹ̀ tún kọ́. Àwòdìjẹ́ ń wo èpè sọ́ra ní ntẹ́ nǹkan àgbà tí ìgbà ti wo èpè yín máa tán ṣáàdúrà fún mi ni tìyẹn nìyẹn. Now ẹ jẹ́ kí wá burst brain yín. Mo mọ̀mọ́ lọ bá yín gbá research yìí ni. Nítorí pé lẹ́yìn tí mo fẹ́ kà fún yín, mo máa padà sí di fídíò kan tí mo rí lénìí. Ẹnìkan ló send fídíò yẹn sí mi. Mo wá rántí n tó ṣẹlẹ̀ yìí tí mo fẹ́ kà yìí fún yín pé Yorùbá àfi kẹ́ ẹ jókòó kẹ́ ẹ lórí yín kó tó pẹ́ jù. Barrister ó ní máa pé mo wí tèmi Àyìndé o, máa pé mo wí tèmi Àyìndé o. And I often told you people, tí mò ń sọ ò bá ti tẹ́ ẹ lọ́rùn, ó ti mọ̀ pé tó bá wo fídíò mi ó fẹ́ wá gbọ́ dáadáa ń pa Tinubu ni. So better kó kúkú má wò rárá. Must you watch me?
ẹ lọ wọ àwọn tó ń parọ́ fún yín náà ebe ẹ mọ àwọn channel tẹ́ ń wò ẹ mọ̀ wọ́n náà ẹ lọ wọ àwọn channel tí wọ́n ti ń parọ́ fún yín tán ti ń ránjú tán ti ń bá yín bú ọmọ Yorùbá ẹgbẹ́ yín ẹ lọ wò wọ́n ẹ má wo èmi. Stop watching me rather than you watching me and be writing nonsense in my channel. Don't come and watch me again. Àmọ́ tí mo ti block nu wọn wọ́n ń gbọ́ wọ́n lè ṣe wọ́n wá wò ẹlẹ́yà wa náà fẹ́ wá wò àìtó wa náà bá wá àbájú wa lọ àti jù wá lọ náà bá wá àìtó wa náà bá lọ ẹ máa wá gbọ́n tí ò yé yín náà. Ọmọ Yorùbá tí yín mélòó Yorùbá tó ní làákàyè ni mo fẹ́ bá sọ̀rọ̀ nú àwọn tó ń wò mí torí kìí ṣe ogbẹ tó ń wò mí ló ní làákàyè àìmọye ẹni tó ń wò ara wọn ìbí kan ló kọ ohun tó kọ yẹn ẹ ti rí i pé brain ẹ ti sá sẹ́yìn abẹ́lẹ̀ abẹ́ ẹsẹ̀ ni brain ẹ wà ó ní ó lè mí sọ English tí ó correct ìwọ gbóyìnbó tèmi jájọ dálẹ̀ mo lè present English for 5 hours tí mi ní ṣe mistake. Can you talk for just 2 hours? Construct simple and correct English for 2 hours kó wá wo kí ló fẹ́ ṣe é ó ti máa fọ́tà fìyẹn lẹ́dọ̀ ẹ̀jẹ̀ á máa sọ̀rọ̀ tó dùn. Now in tó ṣẹlẹ̀ sí wa ní 1959 ṣe believe pé repetition ni tó ṣẹlẹ̀ sí Igbo gbogbo tipẹ́tipẹ́ ni wọ́n ti ń gbingi ọ̀tẹ̀ sí àwa Yorùbá tí ò tí yé wa wàláì kò tí bad tó yìí rí láyé. Ta ló gbingi ọ̀tẹ̀ sí Tinunbu tí Tinunbu fi jẹ́ the most hated president in Nigeria. Àtijọ́ ta ti yan president kò burú tó yìí rí wọn kò sẹ́ni tó látakò tó yìí rí kí ló dé kí ló le tó yẹn ẹ̀ẹ́dẹ̀jogun omi. The deed has been done. Election has come and gone. Let everybody be going on with his business or her business. Go and be preparing. Go back to your drawing board. Be preparing for another 4 years. Stop all this rubbish. Stop spreading fake rumors all around. Ẹ ti máa rí lára ọmọ Ìgbò yẹn kó ń ká wọn lára bí kan ṣá sọ pé Tinubu kú tàbí kan yọ dànù lẹ́nìí. They always call for his resignation. Ẹ attack judiciary ẹ attack gbẹ àwọn yìí náà ni ó di northerners mélòó tẹ́rí tó attack judiciary Àbátíkú ògbà kò tí ni ó ṣe jẹ́ ti Ìgbò ẹ lọ wo gbogbo social media anything tó bá ti sọ sórí Facebook tó bá ti pọ́n Tinubu lé ẹ máa wo èpè ẹ wà wọn tó ṣépè yẹn Ìgbò ló pọ̀ jù for you to know the kind of a threat tí wọ́n ní sẹ́yìn Yorùbá tí ẹ̀ẹ́dẹ̀ rórí ẹ lọ́wọ́ result election tó lọ ìbò mélòó ni Tinubu ní east kí ló wá dé tẹ̀sán wọ́dọ̀ rẹ̀ yín tẹ́ fẹ́ kúlé wọn lórí ẹ lọ ka ìtàn wọn ní tọmọdé ò bá gbá gbọ́tàn á lọ bá rọ̀bá ẹ lọ wo tún tí Ìgbò pa fún tọ́pa fáwọ́lọ́wọ́ náà àbí Awólọ́wọ̀ sí nínú in terms of politics bàbá Yorùbá is Awólọ́wọ̀ in terms of politics mi ò rẹ́ni tó tún jẹ́ kó ṣe politics tó Awólọ́wọ̀ sẹ́yìn ò gbọ́ ìtàn tí Zik ẹ gbọ́ tún tí Zik pa fún ni ẹ mọ̀ tó fa ìdí ìjà yẹn ni before that election Awólọ́wọ̀ yan Zik Ìyáfẹ́lá Fúnláyọ̀ Ransome Kuti àtàwọn kan kí wọ́n lọ sílùú òyìnbó nítorí kéèsì kan Zik kówó yẹn ná àwọn Yorùbá tó ní làákàyè tó wà ń bẹ̀ wọ́n kú èrè ẹ̀ Zik wá wò pé Yorùbá ò ṣe yàn jẹ o nítorí ẹ̀ ó sọ Yorùbá dọ̀tá ẹ̀ wọ́n dìbò ní 1959 wọ́n dìbò ní 1959 èsì ìbò yẹn wọn ò rí wínà nítorí pé NCNC tó jẹ́ ti Nnamdi Azikiwe ló ṣe first ní in terms of number of votes that was casted NCNC ló lead NCNC Zik's National Council of Nigeria and Cameroon came first with 2,594,577 votes but wọ́n ní 81 seats péré ní National Assembly pẹ̀lú gbogbo votes tí wọ́n níyẹn wọ́n ní just 81 seats then Action Group tó jẹ́ ti Yorùbá tó jẹ́ t'Awólọ́wọ̀
ìyẹn ní 1,992,364 votes ó dẹ̀ ní just 73 seats ní National Assembly ó ṣe second àbí but in tó ya ogboyàn lẹ́nu ni pé Sir Ahmadu Bello láti Northern People's Congress ìyẹn ṣe third with 1,922,179 votes but ó wá ní 134 seats ní National Assembly out of 312 seats tó wà National Assembly. So NEC, National Electoral Commission, wọn ò lè declare winner. Nnamdi Azikiwe tó yẹ kán declare kò ní convincing votes in terms of seats of National Assembly. Okay, Awólọ́wọ̀ tó ṣe second kò ní convincing votes in terms of seats. Nnamdi Azikiwe Sir Ahmadu Bello tó ṣe third lọ́hùn ìyẹn ló wá lọ ní convincing seats out of 312 òun nìkan ní 134. NEC ò lè declare winner. Kí ló wá ṣẹlẹ̀? The only options tí wọ́n ní ni pé either kí NCNC àti AG which is Action Group first second kí wọ́n papọ̀ kán ṣe ìjọba or kí second and third NCNC àti Northern People's Coalition NPC kí wọ́n jọ papọ̀ tó ṣe third kí wọ́n jọ rule. Awolowo humbled himself. He humbled himself. And over Fakele Mopawa Yoruba, we've always been peaceful. Kele Mopawa Yoruba ti nífẹ̀ẹ́ àti náwó ọ̀fẹ́ sáwọn èèyàn ti pẹ́. Nígbà tá a sọ yìí, àwọn ibi tí wọ́n fi ṣe Midwestern region, South lẹ́nìí, gbogbo wọn dá South West náà wà tẹ́lẹ̀, under Western region náà wà tẹ́lẹ̀. Àwọn Warri Àṣàbà kankan yọ̀ǹda Western region náà wà nígbà náà. Okay, wọ́n wá sọ fún Awólọ́wọ̀ ó humble rẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ pẹ̀lú agbára ẹ̀ ó sọ fún Zik pé wọ́n ló ṣe first èmi mo ṣe second jẹ́ ká jọ papọ̀ Yíbò àti Yorùbá kẹ́ ẹ lè mọ ọ̀tẹ̀ tí Yíbò ti ní sí Yorùbá tipẹ́tipẹ́. Gbogbo èyí tẹ́ǹtẹ́ lóbi ni mo torí ẹ̀ lọ gbé story ìwá or history ìwá so to speak. Now Awólọ́wọ̀ sọ bẹ́ẹ̀ Zik gbà ó ní káwọn pàdé ní Àsàbà nínú Western region ló wà ó ní káwọn pàdé ní Àsàbà. Ó mà ṣe o. Wọ́n nígbà tí wọ́n débẹ̀ Awólọ́wọ̀ ó ti wà ńbẹ̀ ó ń jókòó Zik fẹ́ẹ̀ dé ló ń retí. Ó wà ńbẹ̀ ó retí ṣàdédé lórí ìkànnì newspaper tó jáde ńjọ́ yẹn pé Zik tóhùn dúró dé o ó ti lọ ṣe coalition pẹ̀lú àwọn Northern o. Ṣé ti gbọ́ mi? Ẹ jẹ́ ká fún wa. While the Action Group team was waiting in Asaba for a meeting with the NCNC, they read in the newspapers that Zik and the NCNC had gone to North and clinched a deal with Sir Ahmadu Bello on forming a coalition government with the Northern People's Congress. Nítorí ọ̀tẹ̀, nítorí ìbínú, nítorí hatred tí Yíbò ní sí Yorùbá. Nítorí pé wọ́n rí pé Yorùbá yìí wọ́n ní gbogbo nǹkan jà wọ́n lọ, wọ́n gbọ́n ju àwọn lọ. Nítorí pé wọ́n rí agbára tí Awólọ́wọ̀ ní tó fi build the Western region. Nítorí pé wọ́n rí tú tí Awólọ́wọ̀ pa ní Western region. They started afraid. They started shivering for Yorubas. Ẹ̀yin ọmọ ẹlẹ́ran tẹ́ ń jẹgun tínú yín dùn. Ẹ̀yin tẹ́ ń ta ogún bí yín dànù síta.
tí ẹ jókòó kẹ́ ẹ rorí báwo ni ilẹ̀ Yorùbá wa ṣe fẹ́ di ìlú, báwo la ṣe fẹ́ gba ẹ̀tọ́ wa padà. Ó ti kọ Yorùbá sìn, ẹ bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀, ẹ kò ní sátífíkẹ́ẹ̀tì, fọ́jírí sátífíkẹ́ẹ̀tì, ó lè ní àníní ní kọ́ tiẹ̀ ti pè owó náà tún pè lánìní àtòyènúsì. For you to know where your brains are. Gbogbo yín tẹ́ ẹ̀ sọ rubbish lẹ́nu. Now wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wá sọ pé kí ni tó fa nǹkan tí Nnamdi Azikiwe ṣe. Tafawa Balewa from a minority ethnic group in northern Nigeria will be the prime minister of Nigeria, while Zik Nnamdi Azikiwe will be a ceremonial governor general. Ó tẹ́ lọ́rùn pẹ̀pọ̀ kan ọkọ̀ọ̀hún bá Yorùbá ṣe kí dẹ̀ ni Awólọ́wọ̀ sọ fún pé you become the prime minister tó jẹ́ ipò bíi president lẹ́ni torí parliamentary system of government la fẹ́ lò ní 1960 tó bá gbéjọba fún wa. Ṣé mọ̀ pé December ni wọ́n dìbò, October 1st 1960 òní wọ́n máa swear president in nígbà tó bá gbéjọba fún wọn. Unfortunately, Nnamdi Azikiwe rejected that offer because of the hatred tó ní sí Yorùbá. He doesn't want to go in coalition with Yorùbás. Táwọn ọmọ Yíbò sì ṣe dọ̀la tó bá ń bá yín fẹ̀yìn tínú yín dùn tẹ́ ń support wọn, ẹ mọ̀ pé irọ́ ló ń pa fún yín. Màá tún kà mí fún wa ń bí lọ́la láìṣe ni ó lè jọ́ láti ilẹ̀ mọ́ àmọ́ ìkọ́ ní ìtú tí wọ́n ti pa lẹ́kọ̀ọ́ the same Lagos State. Ìbò ti bá wa bọ̀ ti pẹ́ o, mi ò gbígi ọ̀tẹ̀ o, bọ̀mọ̀ ń mọ̀ wọ́n ẹ̀yin Yorùbá létí ni pé kẹ́ ẹ lè mọ inú odó tẹ̀ ń dọ́ra sí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń takù Tinunbu. I am a stark supporter of him now because he's a Yorùbá man. Ọ̀rọ̀ ìyẹn bè mí léèrè pé ṣé mi máa torí pé Oyènúsì jẹ́ Yorùbá tó bá gbàpò tí máa torí pé ó jẹ́ Yorùbá máa support ẹ̀ rárá. I'm not so daft, I'm not so fool to that extent. Oyènúsì cannot even contest. One, because he will have become an ex-convict. As at then, Kaloshi wà láyé dìsìn. He will never contest, he will dare never try it. Because àti the ex-convict ngbà yẹn. Or àfi tó bá ní presidential pardon. So kì í ṣe pé orí mi ò pé. Because I supported him because I've never seen anything that he has stolen. He has stolen nothing. To me, he has stolen nothing. I have seen nothing that he has stolen so far. Ẹ̀yin lẹ mọ̀ kó jalè. O lè tó dẹ̀ jà yẹn, you should define it. Pàápàá tẹ́ ló kówó yín jẹ, ẹ sọ pé tó dìmú rí. Lagos State ló lè sọ pé kó wà wọn jẹ. Nígbà tó wà ńbẹ̀ torí Lagos State nìkan mórí tó ti rúùlù rí. Sẹ́ni tí ò sí nípò ṣe fẹ́ kówó náà. Tẹ́ bá sọ pé oko ṣáà ń pè olè kí ló kó? Èlò ló jí. Ipò wo ló ti dìmú rí? Sẹ́nétọ̀ lẹ́ẹ̀kan, gọ́fúnà lẹ́ẹ̀mejì, ó parí, kò ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀dẹ̀ ń pè olè kí ló ti gbé? Tell me what he has stolen so far. Èèyàn l'Abacha dọ̀là ó sì ń rá láti Abacha Nàìjíríà. Wọ́dún t'Abacha ti kú tá a sì ń gbà láti lé lórí. Wọ́n tún máa dówó mi padà láìpẹ́ bọ́n bá tiẹ̀ ti dá padà àmọ́. Kí ni ká pè yẹn o? Tí Tinúbú bá jẹ́ tíf tó bá já múrọ̀bà tó jóyè Núsì tó já níní. Kí ni ká wá pé Abacha? Kí ni ká pa àwọn tó kù? Òṣèlóṣèlú tẹ́ máa fìdí ẹ̀rùn mú tídìí òrùn o. Ẹ jáwọ́ ń bẹ̀. Àtàtíkú àtòbí ó lè jọ ní gbogbo wọn. Ó bá jójó lè ní Tinúbú o, ó lè làwọn tó kù náà. I'm telling you the refer. Tó bá ti jó lè ní Tinúbú, ó lè làwọn tó kù náà. Ṣé níta gbogbo properties wa Nàìjíríà tó tún sọ fún wa pé tóun bá tún débẹ̀ òun fẹ́ 10 NPC even kì í ṣe fáwọn èèyàn míì ju àwọn ọ̀rẹ́ wọn lọ. Èyí ẹni ká gbé síbí as president. Now wọ́n ní tó fa nǹkan tí Zik ṣe ni. Zik wrote in his autobiography why he did not go for coalition government with Awolowo. In 1947, over 13,500 pounds was raised from the Yoruba people and given to the Zik
to the NCNC. Zik had led other 6 prominent NCNC delegates to London to protest the obnoxious laws of Governor Arthur Richard. Àwọn tó govern wa ń gbà yẹn, àwọn òyìnbó tó ń govern wa, wọ́n ní kí wọ́n lọ sí ìlú òyìnbó, ẹ lọ protest. Awólọ́wọ̀ máa wà magnanimous o, wàláì bàbá yẹn Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa ṣe ọ̀rọ̀ ẹ̀, wàláì, because he has done a lot for Yoruba race, for Nigeria as a whole. He was a pace setter. The pace the man set so far, there's nobody has ever matched that pace. Kò sí. Ẹtúgbọ́ line in 1947, over 13,500 pounds was raised from the Yoruba people. Yoruba ló raise owó yẹn. Wọ́n jọ sí party kan náà o. Wọ́n dẹ̀ fún NCNC, party Yibo. Wọ́n mọ̀ pé Nnamdi Azikiwe ló máa lead. Ó yẹ lọ ọ̀nà àbíyá fún wọn kọ́ àwọn Yorùbá díẹ̀ sí ẹ lọ protest òfin yẹn nílùú òyìnbó nígbà tó jáwọn òyìnbó ló ń rúlu wá ń gbà yẹn. The trip ended in failure with backbiting, abuses, and accusations of theft levied against Zik. Ẹ fẹ́ ránṣẹ́ ológbò kílẹ̀ rò kó máa ṣe tó bá ti jọ́rọ̀ owó. Zik opponent in the NCNC accused him of squandering the money and the trust of Nigerians. Zik replied, insinuating that the Yoruba in the team, who were Mrs. Funlayo Ransom Kuti, Prince Adeleke Adedoyin, and Dr. Olorunnibe, were the problems. There erupted a heated and prolonged press war among Zik's political association, reminiscent of what happened in his West African pilot and H.O.D. Davis political panorama in daily service. The incident spurred the Igbo in Lagos. Nti mo ní máa kà tẹ́lẹ̀ ó ní mo ti ń kà yìí o. Kẹ́ ẹ gbọ́ tutọ́ ọmọ Igbo pa o. Ẹ máa gbọ́ o. The incident spurred the Igbos in Lagos to rush to buy machetes in large numbers, thinking a tribal war was imminent. The governor and his general secretary, Oldfoot, quickly called Zik and H.O. Davis to order at the government house. Zik went away with the resolve that the Yoruba must not be allowed to rule over others in Nigeria. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ kú lérò bí lórí torí pé ẹjá gbàgbé ti Àtíkù, ẹjá gbàgbé tàtíkù. 90% Nigerians ò fẹ́ kí Àtíkù rule, but Obi yẹn ló wà lójú everybody wọn. Obi ni wọ́n nígbàgbọ́ pé Tinunbu jí ní Gbògbé, and Obi was unable to substantiate it in the court of law. Even till now, let him go to any press, let him address the whole world. Báwo lòun ṣe win? Kí ni cost tóun ní tí INEC jí gbé? What is the result? And he should present the papers. Ẹni máa sọ pé ẹni máa parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lálákejì. Gbogbo ìbò tí wọ́n bá dì ní polling booth kọ̀ọ̀kan náà máa ní polling agent tó máa sign. Kókó táwọn polling agent yẹ tó sign kókó wá kó fi wọn gba aráyé pé ẹ wo ìbò 40 mo ní o. 10 péré INEC declare o ntí kóòtù ń retí kó ṣe nìyẹn tó kọ̀ tí ò ṣe. Àwọn lọ́yàṣẹ̀ tó fìdí gbogbo yín nígbẹ̀ wọ́n mọ tó tọ́ wọn ò sòdodo ni. And you people you are there condemning all the judges. Màá play video kan fún wa sí àwọn kan láwọn coalition kan l'Amẹ́ríkà wọ́n kọlù fún ìdàlúrú. Àwọn gbogbo ló jẹ́ kí wá sọ tí mò ń sọ yìí. Ẹni tó ń lead wọn ọmọ Igbo ni. Igbo, they just bent on ruling this country at all cost. They want to send Tinunbu away at all cost. Ìrọ́dẹ̀ lẹ pa. Ibi tán ní kí gbégbé má gbé bẹ̀ ló máa gbé. Ibi tán ní kí tẹ̀tẹ̀ bá tẹ̀ bẹ̀ ló máa tẹ̀.
ọlọ́run ti gbé síbẹ̀ ó ti gbé síbẹ̀ náà kò sí ní tẹ́dá kan fẹ́ ṣe 90 yín òru 90 in fact 1 million yín kò lè gbé kú òǹbẹ̀ àfitọ́lọ́ bá lásìkò tó ẹ lọ sí workout wọn lè jọ kú òǹbẹ̀ ntí Nnamdi Azikiwe gbà lérò ní àtàwọn Yíbò náà dọ̀la that Yorùbás must never be allowed to rule wọ́n wá sọ sí bí mi ìfẹ́ kà tán torí mo sì fẹ́ show fídíò mo fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yẹn wọ́n wá sọ síbẹ̀ pé káyé máa sọ pé Fúlàní pé òyìnbó ló gbé Nàìjíríà lé Fúlàní lọ́wọ́ wọ́n ní Yíbò fúnra wọn gan ló gbé Nàìjíríà lé Fúlàní lọ́wọ́ and it was done by Nnamdi Azikiwe kò sí tó kan NCA kò sí tó kan NPC nípa rírùlù Nàìjíríà rárá kò sí tó kàn wọ́n rárá the thing should have been between NCNC and AG action group pẹ̀lú Nnamdi Azikiwe ló yẹ kó máa rúùlù wa àwa la fún Fúlàní láyè ẹ wo tútọ́ ń pa ní Nàìjíríà Ọlọ́run wá ṣe Yorùbá débẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹ lè jàkú síbẹ̀ pé ẹ nítẹ̀lé ìdébẹ̀ yìí mi ìfẹ́ gbọ́ kílẹ̀ ló ṣe rárá ó yà àsìkò àwa Yorùbá lélẹ́yìí we must guide it judiciously you are not talking nonsense ni oyè nusi ni ìwọ bàbá gbàgede you are supporting evil let me continue supporting evil o ẹkú lè pè mí náà là níní ìkan tí ẹ ti sọ pé ó lè ní mí mo wá náà comment evil comment wọn tó ń kọ mí kú tẹ̀ má rẹ́rìn mi ò ráyè yín ẹ tún kọ̀ mí kí n tó lọ síbi ti bí yẹn ẹ jẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin kọ̀ọ̀kan torí yín pé tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi kódà láì béèrè àwọn èèyàn dẹ̀ ń fún mi kíní special thanks tí mò ń sọ yẹn kódà lánàá mo tún ráhùn tó fún mi kó mi ìbéèrè mo tún ráhùn tó fún mi ẹ ṣé gan sa o ẹ ṣé gan mà mo dúpẹ́ o kíní dọ́là ẹnìkan bí mi pé bàbá gbàgede mi ò rí dọ́là sáyẹn o dọ́là sign yẹn wà ní ẹ wo line bíi ti like dislike nǹkan share line yẹn ni ẹ máa ti rí dọ́là sign yẹn bẹ̀ special thanks náà pé when you press it they will give you instruction follow it ó ti parí tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe life lẹ́yìn wò tó bá jẹ́ ó ti tọ́kẹ́ tó máa wò tẹ́ ẹ̀ ń play ẹ̀ ní ẹ wo thanks kìíní dọ́là yẹn àti yíkó dọ́là àti bọ́ sí thanks ẹ wo ibi tó kọ̀ọ̀kan thanks ẹ̀ kàn press ẹ̀ rí nǹkan máa sọ fún yín bẹ̀ tẹ́ bá tẹ̀lé thank you very much. Now ṣé commercial wa àbí kò sí jingle ó yá ẹjẹ́ á lè ṣò fídíò kan láàárọ̀ yìí ó ní wọ́n send sí mi fídíò kan sí mi láàárọ̀ yìí fídíò yẹn surprise mi ọdún kò surprise mi ná torí mo ti rí gbogbo àwọn tó wà díẹ̀ pàlà bòsí of highest order gbogbo wọn they are all libos ọdún yóò bá ọmọ àlè díẹ̀díẹ̀ wà ní ọkẹ́ má jẹ́ pé wọ́n lọ́ máa lè opinion tí wọ́n nìyẹn ṣá ọmọ ọkọ ẹgbọ́sọ ọmọ ọkọ Yorùbá ni wọ́n àwọn Yorùbá díẹ̀díẹ̀ náà wà nù wọn táwọn náà support kí ni wọ́n sọ wọ́n láwọn national diaspora kìíní kan àwọn pé gbogbo àwọn international organizations kí wọ́n kan sì sí kan fún àwọn lawyers àwọn judge rather tí wọ́n dájọ́ ní appeal court àti supreme court tí wọ́n dá Tinunbu láre àwọn pé wọ́n kí wọ́n fún gbogbo àwọn judges yẹn kí wọ́n fún wọn ní visa ban torí pé olè ní Tinunbu wọ́n support yẹ torí pé stolen mandate wọ́n bọ́ ṣe ń pò bí ni His Excellency President Obi are you playing are you playing mo ti sọ tẹ́lẹ̀ pèsè president ibi tó jẹ́ president sí mo ti sọ lánàá àtòun àti kúkúkú ti mọ̀ wọn rẹ̀ ẹ̀ẹ́dẹ̀ lè gbáriwo lẹ́nu Haúsá ìhàlẹ̀ táwọn ha àwọn fẹ́ gba ìlú ni àwọn halẹ̀ tí wọ́n bọ̀ lórí ọ̀rọ̀ pàtíkù lùsì kò sí tó ka Haúsá wọ́n ti gbà bí ọpẹ́ wọ́n ti sọ́dọ̀ orí wọ́n ti ń kọ́ lọ tí wọ́n jẹ́jẹ́ tẹ̀nókíà àwọn yìí náà ni àwọn gíríngorì kan ṣo yìí náà ni àwọn náà sàlọ̀ pé dandan sí àfi káwọn kú síbẹ̀ bí ti bàbá wọn sì kìí ṣe continue the only you were cack up continue wọ́n wá nípa wọn
diaspora làwọn wà, wọ́n jókòó sílùú òyìnbó, wọ́n da Nàìjíríà rú. Wọ́n láwọn tàwọn o àwọn máa 30 days rally làwọn máa organize. Àwọn dẹ̀ ti send àwọn ti dáwó kan táwọn èèyàn mọ̀ táwọn máa fi finance rally yẹn. You can see the kind of treasonable felony táwọn ẹni commit even while in diaspora. While in diaspora, wọ́n ní ẹjọ́ tí Supreme Court dá yẹn kò tẹ́ àwọn lọ́rùn táwọn, àwọn reject in totality. So kí Tinunbu resign immediately, káwọn wá gbé Obi sí torí pé Obi ló win. Kíkẹ́ mo rẹ́rìn títí láàárọ̀ pé you people are joker, you are only joking. Àwọn kan ṣe jù bẹ́ẹ̀ lọ lánàá. O lẹ́ẹ̀lọ́bọ̀ Orúbebe léèrè nígbà tó Orúbebe láìsẹ̀ election kí ló wá mú bọ̀, orúkọ ẹ̀ bàjẹ́ sí ni. He went on memory lane, he has gone down pátápátá, yóò gbóhùn ẹ̀ mọ́. Gbọ́ èjì tó lóhun ògbó kan ṣe àti dẹ́ta ẹ̀ máa nira fún. Bá play video yẹn. Fellow Nigerians, my name is Jackson Ude. I'm the Secretary General of the Coalition New Nigerian Diaspora Movement. With me here is the Director of Mobilization and Contact, Comrade Timi Frank. In our determination to save Nigeria's democracy, deepen democratic institutions and values, protect our shared common interests, and protect the integrity of our country, the leadership of 30 different Nigerian diaspora organizations concluded a meeting that began 1 week ago to review the sham judgment of the Supreme Court of Nigeria on October 26, 2023, and demand that Bola Tinunbu must resign to save the integrity of the Nigerian presidency. It is our belief that Mr. Tinunbu not only rigged the 2023 presidential elections, but he does not possess the academic credentials to run for that election. Tinunbu forged the Chicago State University degree certificate and as such committed forgery, for which he must be prosecuted. Tinunbu is also a member of a drug cartel in the United States of America, as per the FBI document recently released. CNNDM has agreed that a reclaimed Nigerian diaspora protest, a peaceful protest, non-violent protest, will be held around the world to expose the criminality of Bola Tinunbu and demand his immediate resignation. CNNDM agreed to help mobilize and support any group in Nigeria to join the movement and the 30 days mass peaceful protest of reclaiming Nigeria. CNNDM agreed that Nigerian Americans should begin reaching out to their congressmen and congresswomen and pressure them to push the U.S. Congress to begin an inquest on the 2023 presidential elections in Nigeria, the Chicago State University and Bola Tinunbu certificate scandal, and why the FBI refused to prosecute Tinunbu for all his crimes. CNNDM agreed to raise $10 million for the 30 days peaceful mass protests and litigation that is being planned against Bola Tinunbu in the U.S. for all his crimes. CNNDM demand from the EU, the UK, and the United States to, as a matter of urgency, place visa ban on all the justices and judges of the appeal and Supreme Court who gave the sham judgment that legalized Bola Tinunbu as president of Nigeria. CNNDM agreed to mandate the Contact and Mobilization Committee, headed by my comrade here beside me, Comrade Timi Frank, to announce a date for the protest that will be held soon. This action, fellow Nigerians, is aimed at reclaiming Nigeria from the hands of criminals who have taken over that country. CNNDM believes that Mr. Bola Tinunbu remains an illegitimate
President of Nigeria on account of his drug crimes and certificate forgery, for which he refused to declare when he sought to run for the 2023 presidential elections. CNNDM agreed to continue to pile the necessary pressure locally and internationally, using all peaceful and legal means to force Bola Tinunbu out of office. The group will mobilize Nigerians and protest in every country Bola Tinunbu intends to visit to show to the world that he is a certificate forger, a drug criminal, and unfit to lead any nation. Nigeria must save itself. Nigerians must save Nigeria from criminal cartel. Enough is indeed enough. Although I wouldn't blame you people. Oh, normal now. Kò easy. It takes a sportsman heart láti gba defeat bẹ́ẹ̀. It is only in sport. Lẹ máa rí tó máa defeat èèyàn tí wọ́n tún máa dìmọ́ra wọn. Ẹjọ́ sáré gbúrúrú ìwọ rúpọ̀ òun ṣe first. Ẹ tó ṣe first wá tẹ̀ tún lọ dìmọ́ inú á tún dùn. It is only in sport you can see that. Wọ́n á ṣòjòrò fúnra wọn nínú football, wọ́n á fúnra wọn red card, wọ́n á ṣe gbogbo ẹ̀. Tó bá dẹ̀ gbà bọ́ọ̀tàn, wọ́n á tún dìmọ́ra. Kódà àwọn míì àtún exchange jersey. It is only in sport you can see that. So for you to see that in politics, it means the politicians are matured men and women. They are matured minded. Àwọn tó bá lè ṣe bẹ́ẹ̀ ní politics. So gbogbo eléyìí táwọn eléyìí ranting, they are only ranting. I count it as ranting. Someone that a court of justice, a court of law, a recognized and the highest and the apex court in Nigeria pronounced as legal winner of election in Nigeria. You are declaring him illegal. Do you know the meaning? You've rubbished our apex court in Nigeria. That is what it means. So by you tell one blindly, you're only wasting your time. You're only wasting your time. Gbogbo gíra farapapa tó ń ṣe ẹ̀kú gbọ́ Tinunbu òkú ní sọ̀rọ̀ kí ló fẹ́ sọ. Ẹ kàn waste time ara yín ni mo gbọ́ pé àwọn APC in diaspora wọ́n ti dá wọn lóhùn pé wọ́n waste time ara wọn. All these things you people are doing, I trust, can USA even allow you to do it? If US allowed you to do it, it means àwọn gbogbo fúnra wọn ò mọ nǹkan tó ń ṣe. Although wọ́n ní peaceful protest no anyways, èèyàn lè ṣe peaceful protest kó lùlù kó jó bí carnival kẹ́dẹ̀ máa lọ. After your 30 wasted days, ẹ padà sínú individual houses yìí. That will never remove Tinunbu from our president in Nigeria. That's what I know. This is the turn of Yorubas and nothing you people can do. Virtually nothing. Ìwọ sọ pé reason tí Tinunbu fi wà illegal nítorí pé ó jẹ́ drug cartel. Tell me one place 30 arrested ó gbé drug. Just show me one place. Show me a video. Ta lè sọ pé or any proofs. Post it in my comment. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ọ̀tá Tinunbu. Fact tẹ́ ẹ pariwo pé drug baron ẹ post ẹ̀ kí n rí. Tí n bá ti rí ká máa accept. Níbo ni court of law ti indicted that you are a drug baron no, àfún ẹ lọ́dún mẹ́wàá o, kó lọ ṣẹ̀wọ̀n pé ògbégbó ṣé gbólégbé ni, irú drug wo, define it, let me know. It is then I will believe you. Ṣé cocaine ló gbé? Ṣé kí ló tún máa ń gbé marijuana? Ṣé kí ló tún àwọn drugs hard drugs wọ́n máa ń gbé yẹn? Because you say it's a drug baron, irú drug wo? Show me and give me the evidence. If you can prove it, yeah, I will believe you. I promise you I will believe you. Eni nìyẹn lẹ́ẹ̀kejì, that is he has forged certificate. Prove it to me, show me. Níbi tí university, I don't know why you people cannot even read lines at all. You cannot read through lines. Níbo ni university yẹn dúró sí tán ti sọ pé Tinunbu ò ṣọmọ school wa? Tell me, show it to me.
ẹni tí ò ń ṣe ọmọ school bì kan tó ní transcript school yẹn. And mark you, I don't know why people so silent on other two candidates. Àwọn discrepancies tó wà lórí certificate wọn, you people, you are so silent torí pé propagandist nìyí, torí pé sentimental ti fọ́ yín lórí. You are so sentimental biased in your criticism. So that is why you people are doing this. Bọ́lọ́mbà ti fọ̀tá ẹni hàn ni kò lè pa ni mọ́. Ẹ tí mọ̀ ni. Ẹ ṣe ọ̀tá yòó kí ga wọ́n lẹ́ ṣe wò. Ẹ ṣe tí ó jù báyìí lọ. Tinunbu wo Tinunbu tí ó ní certificate láyé Buhari. Wọ́n ní kí ló newspaper. Wọ́n ní newspaper nìkan ni Buhari ní. Ó rú lọ́dún mẹ́jọ. Ohun tí ó bá ti lè mú wọn lé Buhari kúrò pé kò ní rú lọ́dún mẹ́jọ nítorí certificate gbọ́ Tinubu arúlù wa o. Gbogbo previous government tó ti ń lọ ìwọ ló jẹ́ graduate nínú wọn lẹ́yìn Goodluck Jonathan. Ṣé wọn rúlù wa? University bo ni Ọbásanjọ́ lọ. Certificate mélòó ló ní? Kò padà rúlù wa. Tafawa Balewa bóyá ẹ ti gbọ́ pé grade 2 teacher ni. Grade 2 lásán ló ní. Ṣé kò rúlù wa? Àwọn military certificates làwọn Ọbásanjọ́ fi rúlù wa. Àwọn schools tán lọ tán ti lọ ṣe professional courses náà fi rúlù wa. The same thing Buhari. Eleyi lọ university òde ni. He's a graduate. You either take it or you leave it. And kò tó wáyé yẹn jẹ́ tó burst brain yín. Ẹ̀yin tó rí yín dàrú pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ jẹ́ tó fi kan kún kó rí yín lè dàrú sí dáadáa. Tinubu happens to be the best student in their class. Èní nìyẹn lẹ́ẹ̀kejì. Ó tún wà nínú student union. Ó wà nínú student union government. In his faculty. Nínú faculty ẹ̀ ó tún ni president of his faculty ó yá. Kò tán yín. Àbòlódò bá jẹ president his faculty. Ẹjọ́ yìí rèé ẹ máa wí bẹ́ẹ̀ kiri iye wí lè ṣe kò dá nǹkan. Ẹjọ́ yìí rèé ẹ máa wí bẹ́ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀. Mo fi yín ṣẹlẹ́yà ráyé yín wáyé. Ìyẹn ṣara tàbàkù bí tèmi bí. Àyàmkìní kan Sakias àyàmkìní kan ọmọ Ìgbò. Ìyẹn ẹ̀wọ̀n ẹni ẹlẹ́ni bọ́yẹ̀ wà ẹ́ ó ti ní tó gbà sápò. Gbà gbogbo bí òbí ṣe máa di president làwọn wá wọ́n dẹ̀ ń tọra wọn ni ẹ̀yin Yorùbá náà wá ń bá wọn pọ́n lé ẹ̀ bá wọn pọ́n pépà ẹ̀ tí wọ́n dì. Ẹ jẹ́ sọ fún yín ẹni àlọ́ lára ń ta last resort ni wọ́n wà yìí. Wọ́n ti mọ̀ pé táwọn ò bá ti tètè fewó sóbì sìn Tinubu ti di president gbé. Gbogbo ọ̀nà tó fẹ́ fi yọ kó ń bẹ̀ náà wá Ọlọ́run ò dẹ̀ yọ torí ẹni Ọlọ́run fẹ́ lọ Ọlọ́run yàn o. Ẹni Ọlọ́run fẹ́ lọ Ọlọ́run yàn o káyé màmá pa. Ẹ tó wá mọ̀ tuntun torí pé Ọlọ́run ti sọ di president yẹn. Inshallah ń gbà mí Ọlọ́run á tún fún lẹ́mìí gígùn. Èmi mo yàn àbí màá fún ẹlẹ́mìí gígùn tó máa fi ṣe. Kì í tún ṣe yẹn nìkan Ọlọ́run á tún wá fún lálàáfíà ara tá tó fi ṣe. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ system ẹ̀ tó máa ń lò nìyẹn mọ̀ ni mo sọ fún yín sí bóyá wà ẹ́ Inshallah it will be more healthy. He will be healthier than before. He will live longer than before. Tó bá 10 years ló kọ tẹ́lẹ̀ Ọlọ́run ti fi 20 kún fún Inshallah. Lójú yín náà ló máa ṣe á lọ́dún mẹ́rin yẹn pé á tún lọ́dún mẹ́rin míì sí. Wàláhì àsìn. Gbogbo ẹ̀yin tẹ́ ìpariwo láíláí tó ṣàṣọdún mẹ́rin ẹ̀kọ́ tó ṣe ẹ̀kọ́ rẹ̀ ẹ̀rí ọ̀bẹ tó wà dìbò. Ẹ̀rọ mi Nàìjíríà kọ̀. Ẹ jẹ́ kó jọ ọ̀nà dèbílà. Yẹ ká bá lọlé ọkùn ti lé mi ò kàwé ta ló sọ pé kò pọ̀ kẹ́ OPP ó pọ̀ pa OPP ó pọ̀ gan Tinubu Ọlọ́run ó pọ̀ gan ó yá sí kí ló ń táwọn èèyàn dìtẹ̀ tó báyìí ẹni tẹ́tí ẹ̀ ti dáná máa ń ríro ta ló sọ pé kò pọ̀ kẹ́ OPP ó pọ̀ pa OPP ó pọ̀ gan Tinubu ó ti pọ̀ jù jẹ́ ká bá lọlé àbí ká stay ká bá ṣiṣẹ́ lọ tẹ́ láìkì ẹ̀ àbẹ àwọn tó gba tiẹ̀ àwọn tó like Tinubu àwọn ọmọ Yorùbá àwọn ọmọ kọ Yorùbá inú wọn dùn pé bàbá yẹn wà ń bẹ nítorí mo dẹ̀ mọ̀ ni pé ok wọ́n tún máa ń lò kan wọ́n ní ìyà yẹn ló máa jẹ yín kú ṣe bẹ́ẹ̀ rí pé tí ń jìyà ẹ̀ sóhun tí Tinubu ló fà condition Nàìjíríà ẹ jẹ́ kí n pe Sanusi wá
kó wá sọ̀rọ̀ nígbà tí wọ́n ti ń sìnkì ṣíìpù Nàìjíríà tipẹ́tipẹ́. Tinúbú débẹ̀ ó bá wàhálà ńlẹ̀ ni bó ṣe wá fẹ́ sẹ́tù wàhálà yẹn ló ń bá kiri. Wàhálà yẹn ni ká wá ṣe sùúrù fún, ká jẹ́ kó sẹ́tù ẹ̀, ká má sọ ohun tí ò ń ṣe tiẹ̀ mọ́ lára. Tinúbú kọ́ ló bà Nàìjíríà jẹ́, àwọn tó sìnkì ẹ̀ ti sìnkì ẹ̀, gbogbo àwọn tó ti ṣèjọba rí ti bà Nàìjíríà jẹ́, wọ́n ti kó owó wa káàkiri ìlú òyìnbó. Òun wá fẹ́ gbò wá dé yìí ló wá òkan náà bó ní ká gbégbà ó ń ṣe lọ́wọ́, is in healing process. Ẹ fún láyè, ẹ fún bàbá àláyè, ẹ jẹ́ kí bàbá ó sọ kẹ́rẹ́gẹ́ Ọlọ́run. Ẹ wò bàbá yìí ó dàárọ̀ o. Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin yan wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà, ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.